فطاعة رب العالمين فريدة فلا تكفرا بالله فالشكر واجب فكن طالب الدنيا بحل ولا تكن ظلوما فإن الله حقا يحاسب. àwọn tí gbógun ó ti lé lógún ogún ti lé kan àti bọ́sí mẹ́wàá ìgbẹ̀yìn tí ń móríire wá nínú rẹ̀ ni ó wá bí ìkan bẹ owó àbí orí yìí tí kádàrá padà lè láti fi kọ́dùrì ní jẹ́ kọ́lọ́ jẹ́ kájọba ìyọ̀nú ẹ̀ pàdé. ìwọ máa dámọ̀ ó tún yá o máa wá ara rẹ pẹ̀lú àwọn ẹ̀dá tí Ọlọ́run dá tó bá wá rẹ́ni tó wá ní ìjù ẹ lọ dáṣọ àpọ́nlé bò wọ́n tó bá wá rí pàmì ara rẹ lé pẹ̀lú títún bá bú ara rẹ lágbára pẹ̀lú iṣẹ́ rin lẹ́yìn ìmọ̀. ìwọ máa dámọ̀ Ọlọ́run pè ẹ́ ó ní kó rántí ìdẹ̀ra rẹ̀ àti òǹtẹ́ mo gbọ́ mo gbàtẹ́ jẹ́ wàá bẹ̀rù Ọlọ́run ṣáájú ọjọ́ ìṣẹ̀lẹ̀ ṣáájú ọjọ́ ìṣeyẹ̀yẹ́ àwọn kèfèrí ṣáájú ọjọ́ òdodo ṣáájú ọjọ́ ìṣirò ṣáájú ọjọ́ tí ẹjẹ́ wẹ́wẹ́ òní wáyé ṣáájú ọjọ́ kìyámà. ìwọ máa dámọ̀ o àní o bẹ̀rù Ọlọ́run ọba ṣáájú ọjọ́ ilẹ̀ tí mì tìtìtì ṣáájú ọjọ́ tí ẹ̀rù jẹ̀jẹ̀ tí ó máa lù láyà kókókó ṣáájú ọjọ́ tí òjò kù dànù ṣáájú ọjọ́ ìkọ́jú dájọ́ ṣáájú ọjọ́ tí ò ní sí bòjì àyàfi bòjì Ọlọ́run ṣáájú ọjọ́ ìmìtìtì tí ọmọdé yóò máa wo ewu lórí. ìwọ máa dámọ̀ àní o bẹ̀rù Ọlọ́run ṣáájú ọjọ́ wọ̀nyí ọjọ́ kìámọ̀ ní í ṣe má dàbí àwọn kan tí wọ́n láwọn gbọ́ tí wọ́n sì gbọ́ kìlọ̀. àrùn kọlà akéwì àdínà lè adábí ọmọ kéwù àlìmísírí ọmọ owó labí bòńkẹ nípẹ̀rù akẹsàn rẹ mọ ìpinnu ni mi bá lẹ gbogbo aṣọ ọ̀pìn ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.